Our Lord and our God, we thank you for this great opportunity to be in your presence once more. We thank you for the gift of life. We thank you for this grace. Lord, please accept our thanks in the name of Jesus. Amen. As we are gathered to study at your feet this evening, sweet Holy Spirit, this is the reason why you were sent to us, to teach us all things. Teach us in the mighty name of Jesus. Amen. The Bible says that the entrance of your word giveth light and giveth understanding to the simple. Shine your light, illuminate our lives in the name of Jesus. Amen. Make us wise in the name of Jesus. Amen. Give us your wisdom in the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, For Lord. in Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Ẹ̀yin Olúwa, It is nice to meet again for today's Bible study. ó jẹ́ ohun dáradára fún wa láti pàdé yín lónìí fún ẹ̀kọ́ Bíbélì. We thank God for this grace and opportunity given unto us by our Almighty Daddy. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run wa, bàbá wa tí ó fi fún wa lónìí. So, in continuation of our prayer series, Ní títẹ̀síwájú nínú àwọn nínú ẹ̀kọ́ ìtẹ̀síwájú tí a ń kọ́ lórí àdúrà. we shall be studying prayer as a tool for healing today. A ó máa gbé àdúrà ohun èlò fún ìwòsàn lónìí. Since this lockdown, Látìgbà tí ìgbélé èyí tó ti wáyé, we have been studying about prayer in various ways. a ti ń kọ́ ẹ̀kọ́ nípa àdúrà ní gbogbo onírúurú ọ̀nà. And we thank God that that is reflecting in the lives of all of us. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé eléyìí fi ara hàn nínú ayé wa. So today we'll be talking about studying prayer as a tool for healing. Nítorí náà lónìí a ó máa gbé àkòrí tó sọ wípé àdúrà ohun èlò fún ìwòsàn, a ó máa gbé yẹ̀wò lónìí. Healing is one of the natures of God. Ìwòsàn jẹ́ nǹkan lára ẹ̀dá Ọlọ́run. God created us to know, and He knows how our body functions. Ọlọ́run ó dá wa, ó sì mọ bí àgọ́ ara wa bí ó ṣe ń ṣiṣẹ́. He knows how sickness and disease develops in our spirit, soul, and body. Ó mọ bí àìsàn bí ó ṣe ń dàgbà ní ọkàn ẹ̀mí àti ara wa. So therefore He has provided ways of escape for us. Nítorí náà ó ti pèsè ọ̀nà fún àbájáde fún wa. We can find this in the book of Psalm 103 verses 3 and 4. A lè rí eléyìí nínú ìwé orin Dáfídì orin 103 ẹsẹ̀ kẹta sí kẹrin. Psalm 103 verses 3 and 4. Orin Dáfídì 103. And he reads thus: Ó sì kà báyìí. Who forgiveth all thy iniquities, who healeth all thy diseases, who redeemeth thy life from destruction, who crowned thee with loving kindness and tender mercies. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó tán gbogbo àrùn rẹ, ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé. Let us quickly look at Isaiah 53 also. Ẹ jẹ́ ká wo ìwé Àsáyà bákan náà. The book orí of kẹtàléláàádọ́ta. Isaiah 53 Àsáyà orí kẹtàléláàádọ́ta verse 5. ẹsẹ̀ karùn-ún. And he says, But he was wounded for our transgressions, he was bruised for our iniquities. The chastisement of our peace was upon him, and with his stripes we are healed. Ó ní akẹ́gàn rẹ̀ a sì kọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́, ó sì dàbí ẹni pé ó mú kí apá ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀ àwa kò sì kà á sí. The chastisement of our peace was upon him, and with his stripes we are healed. Ìnà àlàáfíà wa ó ń bẹ lára rẹ̀, nípa ìnà rẹ̀ ni a sì mú wa lára dá. This shows that Jesus Christ has paid in advance for our healing. Eléyìí túmọ̀ sí wípé Jésù Kristi ó ti san gbogbo ìgbésẹ̀ fún ìwòsàn wa, ó ti san ṣáájú. Because he created us and he knows that sickness will always come. Nítorí pé ó dá wa, ó sì mọ̀ wípé ó ṣeé ṣe kí àìsàn kí ó wá. And sickness comes in different ways. Àìsàn sì máa ń wá ní onírúurú ọ̀nà. There are so many ways that sickness enters the body of man. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni àìsàn lè gbà láti fi wọ àgọ́ ara ènìyàn. Sickness can come as a result of sin. Àìsàn lè wá nípasẹ̀ ẹ̀ṣẹ̀. By committing sin, sickness can come. Nígbà tí ènìyàn bá ń dẹ́ṣẹ̀, ó ṣeé ṣe kí àìsàn kí ó wá. There is HIV, AIDS that can come through sin. Àrùn kògbóògùn éèdì ó lè ṣeé ṣe kí ó wá nípasẹ̀ ẹ̀ṣẹ̀.
There's liver problem that can come through drunkenness. Àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ó ṣeéṣe kó mú ènìyàn nígbà tí ènìyàn bá ń mu ọtí para. Sin can result to so many types of sicknesses. Àìsàn ó lè yọrí sí onírúurú ẹ̀ṣẹ̀. Number 2, Ẹlẹ́kejì, sickness can come through satanic or demonic attack. àìsàn lè wá nípasẹ̀ ìgbógunti ti ọ̀tá tàbí ti Sátánì. The story of Job readily comes to mind when we talk about this. Ìtàn Jóòbù òun ni ó wá sí ọkàn wa nígbà tí a bá sọ̀rọ̀ nípa ilé yìí. How Satan afflicted Job with sickness. Bí ọ̀tá bí ó ṣe fi ìpọ́njú tó ṣe fi àìsàn pọ́n Jóòbù lójú. And don't forget, the book of John 10:10 says, the thief cometh not but to steal, to kill and to destroy. Má ti ṣe gbàgbé wípé Bíbélì sọ nínú ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá wípé olè kì í wá bí kò ṣe láti jí, láti pa àti láti parun. Number 3, sickness can come through lifestyle. Ẹlẹ́kẹta, àìsàn lè wá nípasẹ̀ ìgbé ayé ènìyàn. Many people, the kind of life they live, their lifestyle can bring sickness into their lives. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nípasẹ̀ bí ó ṣe ń gbé ìgbé ayé wọn, ó ṣeéṣe kí àìsàn kí ó wọnú ayé wọn bẹ́ẹ̀. Drinking without caution, Ó kí kó máa mu ọtí para, sleeplessness, pé ènìyàn kó má máa sùn. sin of various types of things. Pé onírúurú nǹkan, Lifestyle that does not give the body rest. irú ìgbé ayé tó jẹ́ pé kò kí ń fún àgọ́ ara ní ìsinmi. This can bring about sickness also. Eléyìí lè fa àìsàn bákan náà. And sickness can come through diet. Àìsàn tún lè wá nípasẹ̀ ohun tí à ń jẹ. Through what we eat. Nípasẹ̀ ohun tí à ń jẹ. If you are a lover of food, you love oil, you love sugary things, sickness can come through those things. Nígbà tí ènìyàn bá fẹ́ràn oúnjẹ tó bẹ́gẹ̀, tó fẹ́ràn òróró, tó fẹ́ràn ohun tó dùn tó ní ṣúgà nú, ó ṣeé ṣe kí àìsàn kó wọlé. And sickness can come through epidemic and pandemic outbreak like this virtual time that we have. Àìsàn tún wá lè wá náà nípasẹ̀ àjàkálẹ̀ àrùn. Sickness can be environmentally induced. Ó ṣeé ṣe kí àìsàn kó wá nípasẹ̀ àyíká ènìyàn. If you are living in a very dirty environment, sickness can come through this. Nígbà tí ènìyàn bá ń gbé nínú àyíká tó yẹ kó dọ̀tí, ó ṣeé ṣe kí àìsàn kí ó wọlé. Sickness can come through heredity. Ó ṣeé ṣe kí àìsàn kí ó wọlé bákan náà nípasẹ̀ àjogúnbá láti ọ̀dọ̀ àwọn òbí. What has happened to father or grandfather can happen in the lives of the grandchildren also. Ohun tó ti ṣẹlẹ̀ nínú ayé bàbá tàbí bàbá ó ṣeé ṣe kí ó wáyé nínú ayé ọmọ náà. What has happened in the life of the grandmother, the mother, can also happen in the life of the child. Ohun tó ti ṣẹlẹ̀, àìsàn tó ti ṣẹlẹ̀ nínú ìgbé ayé ìyá àti ìyá, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ bàbá. And don't forget also that sickness can be as a result of age. Ẹ má sì jẹ́ ká gbàgbé wípé ó tún ṣeé ṣe kí àìsàn kí ó wọnú ayé ènìyàn nípasẹ̀ ọjọ́ orí ènìyàn. Because the nature of man is as you grow older, the weaker you become. Nítorí pé bí a ṣe ṣẹ̀dá ènìyàn, bí a bá ṣe ń dàgbà sí bẹ́ẹ̀ náà ni ara yóò máa rẹ ara sí. The eyes, the ears, the legs will become weaker. Ojú wa, etí wa, ẹsẹ̀ wa, gbogbo rẹ̀ yóò máa rẹ̀ sí ni bí a ṣe ń dàgbà sí. But no matter what causes the sickness, Ṣùgbọ́n kò jámọ́ nǹkan kan tó lè fa àìsàn náà. we thank God there is a solution through prayer. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀nà àbájáde ó wà nípasẹ̀ àdúrà. There is no matter the cause of the sickness, disease or the nature. Kò jámọ́ kankan ohun tí ó jẹ́ àrùn náà tàbí àìsàn náà. Be it spiritual, Ṣé nípa tẹ̀mí ni? physical, Nípa tara ni? psychological, Ṣé nípa ti ìró ọpọlọ ni? emotional, Ṣé nípa ìmọ̀lára ni? mental, Ṣé nípa ti ìrònú wa ni? is it marital, Ṣé nípa ti ìgbéyàwó wa ni? is it in our career? Tàbí nínú ti iṣẹ́ tá à ń ṣe? Jesus commanded us to bring it to him in prayer. Jésù pàṣẹ fún wa wípé ká mú tọ̀ wá nínú àdúrà wa. Let us quickly look at what the book of Matthew 11:28 says. Ẹ jẹ́ ká wo ohun tí ìwé Matthew orí 11 ẹsẹ̀ 22 sọ. Matthew 11:28. Matthew orí 11 ẹsẹ̀ 22. And it says, Ó sọ wípé "Come unto me, all ye that labor and are heavy laden, ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. and I will give you rest." Èmi ó sì fún yín ní ìsinmi. This is the great commandment of Jesus Christ. Eléyìí ni àṣẹ tí Jésù Kristi tó pa fún That no wa. matter the kind or the nature of the sickness or disease that is troubling your body, Pé kò jámọ́ kankan irú àìsàn tí ó ń ṣe ọ́ gan. he said you should bring it to him in prayer, Ó ní kí ogun tọ̀ wá nínú àdúrà. and he will give you rest from it. Òun yóò sì fún ọ ní ìsinmi nínú. And as you bring it to Jesus, may you receive rest according to your word in the mighty name of Jesus. Bí o sì ṣe mú tọ̀ Jésù wá, Jésù yóò fún ọ ní ìsinmi lórúkọ Jésù. Jesus is our creator.
Jésù jẹ́ aṣẹ̀dá wa. So he knows our body perfectly more than we know. Ó mọ àgọ́ ara wa dáradára ju bí a ṣe mọ̀. He is the God of all flesh. Ó jẹ́ Ọlọ́run gbogbo ẹran ara. He created the flesh Ó dá ẹran ara. and he understands the way the flesh functions. Ó sì mọ bí ẹran ara wa bí ó ṣe ń ṣiṣẹ́. Don't forget that only by his stripes that we are healed. Má ṣe gbàgbé o wípé nípa ìná rẹ̀ nìkan ṣo ni a fi mú wa lára We dá. have read that in the book of Isaiah 53:5 already. A ti kà yẹn nínú ìwé Àìsáyà orí kẹtàléní àádọ́ta ẹsẹ̀ karùn-ún. And I want to bring it to your remembrance again. Mo sì fẹ́ mú eléyìí wá sí ìrántí rẹ̀ That bákan náà. power on earth and heaven belongs to him. Wípé gbogbo agbára tó ń bẹ ní ayé àti ní ọ̀run ó jẹ́ tirẹ̀. The Bible says that once the Lord has spoken and twice I've heard that all power belongeth unto God. Bíbélì sọ wípé lẹ́ẹ̀kan ni Olúwa wí ṣùgbọ́n mo gbọ́ ní ẹ̀ẹ̀mejì wípé gbogbo agbára jẹ́ ti Ọlọ́run. All power belongeth unto Pé God. gbogbo agbára jẹ́ ti Ọlọ́run. He holds our spirit, Ó jẹ́ ẹni tó ní ẹ̀mí wa. and his name can cause sickness to disappear. Orúkọ rẹ̀ sì lè mú kí àìsàn kí ó pòórá. Because the Bible says at the mention of the name of Jesus, Nítorí Bíbélì sọ wípé ní orúkọ Jésù every knee shall bow, pé gbogbo òkú kí ó wólẹ̀. of the things in heaven, on earth, and below the earth, and every tongue shall confess that Jesus is Lord. Pé gbogbo ohun tí ń bẹ lófurufú lórí ilẹ̀ tàbí ní abẹ́ ilẹ̀ kí gbogbo àwọn kò sì jẹ́wọ́ pé Jésù ni Olúwa kò gbọ́ So lọ́wọ́ his bàbá. name can cause sickness and disease to disappear. Nítorí náà orúkọ rẹ̀ ó lè mú kí àìsàn kí ó pòórá. And may that be your experience in the mighty name of Eléyìí Jesus. yóò sì jẹ́ ìrírí rẹ̀ lórúkọ Jésù. I say, may that be your lot in the name of Jesus. Eléyìí yóò jẹ́ ìpín rẹ̀ lórúkọ Jésù. Let me tell you this. Jẹ́ kí n sọ eléyìí fún ọ. Yes, Jesus knows our problems and troubles. Bẹ́ẹ̀ ni Jésù mọ wàhálà wa àti ìṣòro wa. He knows what you are going through. Ó mọ gbogbo ohun tí à ń là kọjá. He knows all the pains that you are Ó experiencing. mọ gbogbo ìrora tí à ń là kọjá. But it's just not enough that Jesus knows. Ṣùgbọ́n kò tó nìkan pé ká kọ̀ sọ wípé Jésù mọ̀. You must bring it to him in prayer. O gbọ́dọ̀ mú tọ̀ ọ́ wá nínú àdúrà He rẹ̀. expects you to bring it to him in prayers. Ó ń retí wípé kó mú tọ̀ ọ́ wá nínú àdúrà. Tell him what you want. Sọ fún ohun tí o fẹ́ gan. Even though he knows. Bó tilẹ̀ jẹ́ wípé ó mọ̀. But he's still expecting you to come and tell him in prayers. Ṣùgbọ́n ó tún retí wípé kó wá sí ọ̀dọ̀ rẹ̀ kí o There sọ are fún so nínú many àdúrà. examples in the Bible. Ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ ló wà nínú Bíbélì. Like Jesus saw the man by the pool of Bethsaida. Bí àpẹẹrẹ arákùnrin tí Jésù wòsàn ní etí odò Bethsaida. He asked him, he said, what do you want that I do for you? Ó ní pé arákùnrin kí ló fẹ́ kí n ṣe fún ọ gan. Even though he knows that the man has been there according to the Bible for long. Bó tilẹ̀ jẹ́ wípé ó mọ̀ wípé arákùnrin yóò ti wà ń bẹ̀ fún ọjọ́ tó ti pẹ́. But yet he asked the man, what do you want me to do for you? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì tún béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló fẹ́ kí n ṣe And the fún ọ. man prayed, Arákùnrin náà ṣì wà ó wà make me whole. pé jẹ́ kára mi ó yà. And Jesus made him whole. Jésù Kristi sì jẹ́ kí ara As rẹ̀ you ó yá. will pray concerning your infirmities now, the Lord will answer your prayer speedily in the mighty name of Bí o Jesus. ṣe ń gbàdúrà lórí àìlera rẹ, mo gbàdúrà wípé Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ lórúkọ Jésù. There's a leper that came to Jesus. Arákùnrin adẹ́tẹ̀ kan tó wá sí ọ̀dọ̀ Jésù. He said, Master, if thou will, please make me whole. Ó ní olùkọ́ ọ̀gá wa àgbà jọ̀wọ́ bí o bá fẹ́ jẹ́ kí ara mi kí ó yá. That is the book of Matthew chapter number 8 verses 1 and 3. Eléyìí ṣẹlẹ̀ nínú ìwé Matthew orí kẹjọ ẹsẹ̀ kìíní sí kẹta. And Jesus said, I will, and touch him. I say, oh, behold. And immediately his body received healing. Jésù Kristi sì sọ fún pé bẹ́ẹ̀ ni mo fẹ́, ó sì ní pé gba ìwòsàn rẹ ní ojú ẹsẹ̀ kan náà. That Ó will sì be gba your ìwòsàn. experience in the mighty name of Jesus. Eléyìí yóò jẹ́ ẹ̀rí rẹ Don't let lórúkọ us forget the woman with the issue of blood. Má ṣe gbàgbé arábìnrin tí ó ní orísun ẹ̀jẹ̀. Issue of blood for 12 years. Tó ní ìsun ẹ̀jẹ̀ fún ọdún méjìlá. The Bible told us that she has spent all that she had. Bíbélì sọ wípé ó ti ná gbogbo ohun tí ó ní. That's the book of Matthew chapter 9 verses 20 to 22. Eléyìí la mú nínú ìwé Matthew orí kẹsàn-án ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ kejìlélógún. But a day came and she prayed that I will go and see Jesus, I will touch the hem of his garment, and I believe that he will make me whole. Ṣùgbọ́n ọjọ́ kan wá tí ó jẹ́ pé ó rí Jésù Kristi ó sì sọ lọ́kàn ara rẹ̀ pé èmi yóò fọwọ́ kan ìṣẹ́ tí aṣọ rẹ̀ mo sì gbàgbọ́ wípé wọ́n rí ìwòsàn gbà. That her decision is what is called prayer. Ìpinnu ọkàn rẹ̀ yìí òun ni a pè ní àdúrà. And she went and touched the hem of the garment of Jesus, and she was whole. Ó sì lọ láti lọ fọwọ́ kan ìṣẹ́ tí aṣọ Jésù Kristi a sì mú lára I dá. pray that Jesus will make you whole in the mighty name of Mo gbàdúrà pé Jesus. Jésù yóò mú ọ lára dá lórúkọ Jésù. Let me quickly remind you about King Hezekiah in the Bible. Jẹ́ kí n rán ọ létí nípa sí ọba Hesekiah nínú Bíbélì. In the book of 2 Kings chapter number 20 verses 1 to 5. Nínú ìwé àwọn ọba kejì orí ogún ẹsẹ̀ kìíní sí ìkarùn-ún.
that God sent a prophet to him that go tell King Hezekiah he should prepare his house for he's going to die. Tí Ọlọ́run rán wòlíì sí wípé sọ fún ọba Hesekiah wípé kó múra sílẹ̀ wípé yóò kú. But immediately the king heard this, he went to the inner court and began to pray unto God. Ṣùgbọ́n ní kété tí ọba tó gbọ́ àsọtẹ́lẹ̀ yìí ó lọ sí inú ìyẹ̀wù rẹ̀ láti lọ gbàdúrà. And before the prophet will leave the court, God told the prophet, go back and tell Hezekiah that I've heard his prayer that he will not die again. Ṣùgbọ́n kí wòlíì yìí kó tó fi àyíká rẹ̀ sílẹ̀, Ọlọ́run bá wòlíì náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí wípé lọ sọ fún wípé kò ní kú mọ́. That is the power of prayer. Eléyìí ni agbára àdúrà. As you pray also concerning what you are struggling with now. Bí o ṣe ń gbàdúrà nípa ohun tí ò ń là kọjá. Spiritual death or physical death. Nípa ti ẹ̀mí, ikú nípa ti ẹ̀mí àbí I nípa pray that the name of Jesus will liberate you from the pangs of death in the name of Jesus. Gbàdúrà pé orúkọ Jésù Kristi yóò fún ọ ní òmìnira kúrò lọ́wọ́ agbára ikú lórúkọ Jésù. I say according to Psalm 118 verse 17, you will not die in the mighty name of Jesus. Gbàdúrà pé gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 118 ẹsẹ̀ ìkẹtàdínlógún bí ó ṣe sọ ò ní kú lórúkọ Jésù. Then the book of Mark 6 chapter 6 verse 56. Bákan náà nínú ìwé Máàkù orí kẹfà ẹsẹ̀ kẹrìndínlọ́gọ́ta. Jesus was passing through a village. Jésù Kristi ń la ìlú kan kọjá. And they brought many people to him. Wọ́n wá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá sọ́dọ̀ rẹ̀. Many people with infirmities. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alárùn. And they begged him according to the Bible Wọ́n sì bẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí Bíbélì that he ṣe sọ should heal them. pé kí ó wò wọ́n sàn. That beg that they begged Jesus, Bí bẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀bẹ̀ yìí. that is equal to prayer. Eléyìí ni a lè fi àpèjúwe pẹ̀lú àdúrà. And the Bible recorded in that verse that they were all made whole. A sì fi yé wa, Bíbélì fi yé wa wípé gbogbo wọn pátápátá ni amúláradá. As we go down and beg Jesus today in prayer Bí ó ṣe bẹ̀rẹ̀ ní okun rẹ̀ láti gbàdúrà sí Jésù Kristi. about yourself, about your family, about everything concerning you, Nípa ọ̀rọ̀ ayé rẹ, ti ìdílé rẹ, nípa gbogbo ohun tó jẹ́ tirẹ̀. you will be made whole in the name of Jesus. A ó mú ọ láradá lórúkọ Jésù. You will be made whole in the name of A ó mú Jesus. ọ láradá lórúkọ Jésù. Prayer is invaluable in the business of healing. Àdúrà jẹ́ ohun tí a ò lè kó kéré nínú òwò ìwòsàn. Prayer is invaluable. Àdúrà jẹ́ ohun tí a ò lè kó kéré. You can't toy with prayer. A ò lè fi ṣeré rárá. In the issue of healing, Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìwòsàn. prayer is very important. Àdúrà jẹ́ ohun tó ṣe pàtàkì. Prayer is extremely important. Àdúrà ṣe pàtàkì. Healing comes in different ways. Ìwòsàn máa ń wá ní onírúurú ọ̀nà. It could be instantaneous healing, Ó ṣeé ṣe kó jẹ́ ìwòsàn lójú ẹsẹ̀. and it can be gradual. Ó sì lè jẹ́ ìwòsàn tí ó máa wáyé ní ẹsẹsẹ. There are some healing that happens immediately Àwọn ìwòsàn kan wà tó yẹ kó máa ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. that causes a lot of noise in gathering of the children of God. Tí ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ariwo ní àárín àwùjọ àwọn ènìyàn Ọlọ́run. That brings instant testimony. Èyí tó máa ń mú ẹ̀rí wá lẹ́sẹ̀kẹsẹ̀. May that be your portion in the mighty name of Jesus. Eléyìí yóò jẹ́ ìpín rẹ lórúkọ Jésù. And if God decides to make it a gradual healing also, Ní bí Ọlọ́run bó bá wọ Ọlọ́run nínú àánú rẹ̀ bákan náà wípé kí ó jẹ́ ìwòsàn lẹ́sẹsẹ. that does not mean that God has not answered the prayer. Eléyìí kò túmọ̀ sí wípé Ọlọ́run ò tí ì gbàdúrà náà. I tell you this evening, whichever way God wants to do it, Mo gbàdúrà fún ọ pé ọ̀nà kan náà tí Ọlọ́run lè fẹ́ gbà. receive your healing in the name of Jesus. Gba ìwòsàn rẹ lórúkọ And I Jésù. tell you, your healing is sure. Mo sì sọ fún ọ wípé ìwòsàn rẹ jẹ́ ohun tó dájú. See, doctors and nurses are caregivers. Àwọn oníṣègùn òyìnbó wọ́n jẹ́ ẹni tí wọ́n kàn ń fi tó ń gbìyànjú láti ṣèké ènìyàn ni. They are caregivers. Wọ́n kàn ń ṣèké ènìyàn ni. They care, Wọ́n máa ń ṣèké ènìyàn. but God heals. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè wò ní sàn. The book of Jeremiah 30 verse 17 says so. Ìwé Jeremáyà orí ọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlógún. So also the book of Isaiah 41:10 says so. Bákan náà ìwé Àsáyà orí kọkànlélógójì. Let us quickly check the book of Jeremiah 30:17. Ẹ jẹ́ ká sáré wo ìwé Jeremáyà orí ọgbọ̀n ẹsẹ̀ kẹtàdínlógún. Jeremiah 30:17. Ìwé Jeremáyà orí kẹtàdínlọ́gbọ̀n orí ọgbọ̀n ẹsẹ̀ kẹtàdínlógún. For I will restore health unto thee, and I will heal thee of thy wounds, saith the Lord. Because they call thee an outcast, saying, This is Zion, whom no man seeketh after. Nítorí èmi yóò fi ọ̀já ìmúláradá lé ọ, èmi yóò sì wo ọgbẹ́ rẹ sàn, ní Olúwa wí. Nítorí wọ́n pè ọ́ ní ẹni tí a lé jáde, Síónì tí ẹnìkan kò ṣàfẹ́rí rẹ̀. So also the book of Isaiah in chapter number
41 verse 10 says, bákan náà ìwé àìsáyà orí kọkànléní ogójì ẹsẹ̀ kẹwàá sọ wípé 41:10, orí kọkànléní ogójì ẹsẹ̀ kẹwàá. fear thou not, for I am with thee. Be not dismayed, for I am thy God. I will strengthen thee, yea, I will help thee. Yea, I will uphold thee with the right hand of my righteousness. ó sọ wípé ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ, má fòyà nítorí èmi ni ọlọ́run rẹ, èmi ó fún ọ ní okun nítòótọ́, èmi ó ràn ọ́ lọ́wọ́ nítòótọ́, èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. So your healing can only come from God. nítorí náà ìwòsàn rẹ lè wá tí ọlọ́run nìkan ṣoṣo The wá. doctors will care, àwọn oníṣègùn òyìnbó ọlọ́pàá lè ṣèkẹ́ rẹ. the nurses will care. àwọn tó jẹ́ oníṣègùn òyìnbó lóbìnrin ọlọ́pàá lè As you ṣèkẹ́ rẹ. bring your situation to God in prayer, you will be healed in the name of bí o Jesus. ṣe mú ọ̀rọ̀ ayé rẹ bó ṣe mú tán Jésù wá, ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. And in lórúkọ Jésù. conclusion, ní ìparí, when a product develops faults and starts to malfunction, nígbà tí nǹkan tí èèyàn ń lò tàbí ọjà tí a bá ń tà tí ó bá ní àìdára kan, common sense dictates that we take it to the manufacturer for repair. ọ̀pọ̀lọpọ̀ yóò sọ fún wa wípé ó yẹ kí a mú padà lọ sọ́dọ̀ ẹni tí wọ́n ti ṣe láti lè ṣe àtúnṣe rẹ̀. We take it to the manufacturer for repair or renewal. a máa mú lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ń ṣe láti lọ túnṣe tàbí láti mú kí ó di ọ̀tun. For refurbishment and even replacement of damaged parts. fún nígbà mìíràn fún láti lè tún àwọn nǹkan tó bàjẹ́ nínú ẹ̀ láti lè túnṣe tàbí láti lè mú àwọn nǹkan mìíràn láti fi dá padà. This is the way it should be to us as Christians also. bí ó ṣe yẹ kó rí fún àwa náà rèé gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. Whatsoever it is with our spirit, ohunkóhun tí ó lè ṣẹlẹ̀ sí ẹ̀mí wa, with our soul and our body, sí ọkàn wa àti sí ara wa, let us take it to God in prayer. ẹ jẹ́ ká mú lọ sọ́dọ̀ Ọlọ́run fún nínú àdúrà. Don't forget we are His. ẹ má jẹ́ ká gbàgbé pé a jẹ́ tirẹ̀. He created us òun ló dá wa. and have our spare parts. ó sì mú ní gbogbo ẹ̀yà wa. He has the ability to heal us. ó ní agbára láti lè wò wá sàn. The book of Psalm 100 verse 3 says something very good. ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ kẹta ó sọ kankan. He said, know ye that the Lord, He is God. ó ní kí ẹ̀yin kó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run. It is He that had made us, òun ló dá wa, and not we ourselves. kì í ṣe àwa tìkára wa. We are His people àwa ní ènìyàn and rẹ̀ the chief of His pasture. àti àgùntàn pápá rẹ̀. He has the ability to heal us ó ní agbára láti wò wá because sàn. we are His nítorí pé a jẹ́ tirẹ̀. and He created us. òun ni yóò sì dá wa. Let us pray. ẹ jẹ́ ká gbàdúrà. Our Father, our Lord, we thank you this evening. We thank you for the exposition of your word. We thank you for the illumination your word has brought into our life. We thank you for the wisdom that He has granted us. Lord, please accept our thanks in the name of Jesus. Amen. As we start to pray concerning our situation, whatever nature of sickness or disease that is ravaging our lives, ravaging our home, ravaging the life of our husband, our wife, and our children, that is ravaging our career, Lord, as we bring them to you, convert them to testimony in the name of Jesus. Amen. You are healed in Jesus' name. Amen. Thank you, Father. Thank you, Lord. For in Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name.